Ọlọ́run ò lẹ́lòmíì lérí, òun ló fún rẹ̀ ní wàhálà. Life is not difficult, it is we that make it very very difficult. Mo sọ fún yín obìnrin kan tí ọkọ ẹ̀ mu ọtí àmupara. Ọkọ ẹ̀ mu fóònù ọtí ẹ̀wọ̀n rírú ẹ̀rí. Abẹ́ pé wọ́n gbé ṣépè ọtí mímu. Mímu ọtí yìí nira ẹ̀. Oh, you don't see my, don't see my eye. Ìyàwó ẹ̀ wá kúnlẹ̀, ó bẹ́ títítí. Ẹ mọ́ bà mí lójú jẹ́, ẹ ń bojú mi jẹ́ níta. Ẹ kúkú mọ mu ọtí yìí nínú ilé ká mọ̀ pé lílẹ̀ ti mú. Tẹ bá ti ẹ̀ ń ta gọ̀ọ́gọ̀ á fọwọ́ gáìdì yín wọ bedroom yín lọ. A lóun ti gbọ́, àmọ́ bá dijọ́ kejì yóò tún bọ́ ta yóò tún lọ mu tí àmọ́ para. Ìyá wa mọ̀ ń tó ṣẹlẹ̀. Obìnrin wa bẹ ọkùnrin kan lọ́wọ́ ẹ̀ pé kó dákun kó gba àwọn ohun ọmọ tóun fẹ́ ṣe mọ́. Òun ti bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ títí máa yóò gbọ́. Ìyá wa fún ní àìdíà kan ní kó pe àwọn ọmọ ẹ̀ tí wọ́n ti ga tó onídùúró. Ọmọ ọkọ rẹ̀ tó ti ga tó onídùúró kán lọ dọ̀bálẹ̀ kan bẹ bàbá wọn. Wọ́n wá bẹ dáàdì wọn ní dáàdì ṣé ká máa ra kinní sínú fridge fún yín. Kẹ́ ẹ máa mú bó ṣe wù yín. Ẹ ń bà wá lójú jẹ́. Ọládé púpọ̀ ló wá ṣe ń bùkọ́ láti gbáre mú. Títí àlàbí àwọn ti Istanbul. Istanbul ní Turkey lọ́hùn. Àwọn ọmọ ẹ̀ dọ̀bálẹ̀ wọ́n bẹ́. Wọ́n bẹ máa yí. Wọ́n sọ fún máa yín pé kí ló kù tó tún wá láyé. Àwọn ọmọ tó ti ga tó onídùúró àwọn ni wọ́n bẹ́ yìí pé ẹ jọ sá. Ẹ ń bà wá lójú jẹ́ ń ta àwọn èèyàn ń kọ̀mplain. Dádì, tẹ bá fẹ́ mu tí ẹ mú nínú ilé. Bàbá lòun tún ti gbọ́. Ṣé yí ó tún jáde ó tún mu tí àmupara. Lọ́tẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ará àdúgbò torí gọ́tà kan ló lọ sùn sí tó ní wọta bẹ́ẹ̀dì ni òjò sì ṣú òjò fẹ́ rọ̀. Ẹ bá mi ṣí à program yìí o 46 years ni mo ní o. Àwọn tó sì ń wò wá ti lé ní 500. Agunbi Ade Sherif. Ṣé ẹ gbà pẹ̀lú mi pé life go difficult báyìí? Wọ́n bẹ máa yìí. Ìgbà tó tún mú àmupara. Ọmọlára oyè dára olúdayọ̀. Wúmà yẹn ìyàwó máà tó ń mú ti para ìtún lọ bá máà tó ń fún láìdí àpé ẹjọ́ mo tún ti bẹ́ẹ̀. Ìyẹn ni kó gbé tiẹ̀ wá wá sọ̀rọ̀ wújẹ́wújẹ́ sí. Ngbà tó tún máa mú ọtí yó. Tó tún ti mú tí yó kánrin. Tó ń bọ̀. Lórí ọgbà ọlọ́gbà oní bẹ́ẹ̀dì lọ́tẹ̀lọ rẹ́rẹ́rẹ́. Lọ́bọ̀ agbádá ìdànù lọ́bọ̀ bàtà dànù. Ó di wè láàrin hibiscus flower. Wọ́n tún ránṣẹ́ wọ́n ní ìyàwó. Ọkọ yín mọ̀ tó ti mú tí àmupara. Lọ́tẹ̀ yìí kò lọpẹ̀ láwọn ọmọ lọpẹ̀ láwọn géńdé bíi mẹ́rin. Wọ́n palẹ̀ bàbá mọ́. Ǹjẹ́ ẹ mọ bí tán ru bàbá lọ mọ́ṣúárì náà gbé lọ. Mọ́ṣúárì ibi tí wọ́n ti ń ṣòkó lọ́jọ́. Wọ́n á tẹ bàbá sáàrin àwọn òkú. Wọ́n gba gbádá lọ́rùn ẹ̀ wọ́n gba pátá díẹ̀ wọ́n gba síngilẹ̀tì. Wọ́n á wà ní hòhò. Wọ́n á ti òwú bọ̀ nímú wọ́n ti òwú bọ̀ létí wọ́n tẹ sáàrin òkú síbẹ̀. Wọ́n wá ń ṣọ. Ngbò di bí aago mẹ́ta bàbá bá jí. Wèrè lọ tí ọtí ti dá lójú ẹ̀. Ọyàn o. Wọ́n kàn tán náà ni wàì. Lówọ̀ tún òkú. Owó òsì òkú. Ó dìde. Ó dí ẹgbà wọn o. Ẹgbà wọn o. Ìkan lára àwọn tó jẹ́ bi tó ń ṣọ mọ́ṣúárì. Bọ́dọ̀ bàbá tími náà ń gbé lọ ní òmùkí ẹ̀mí òmù. Àyẹn ti mú pankẹ́rẹ́ lọ. Wọ́n kó pankẹ́rẹ́ wò lórí. Súpadà! Súpadà! Ọbẹ̀ jí àbí. Sú! Ó
zoku won tu ko pangale bo odidi gende to wa ni hoho awon ton no to egbe omo e awon mo to ti dobale be ti yawo e ti dobale be ah yo pankere ti won ko bo lori obo e ko owo zoku owo zoku ani ko sun o wa ku roro laari oku wa mi tupe o ti da loju e wo se da go mefa ni awo e de e ka ro mbi o won no gboku oko mi wa mi ki a lo pe Christy mi oku awon yen na ni be ni won ti ku sibi flower men gba tan mu ti yo won ti ku sibi flower men la gbe won pe o ti ah mo muti ni mi oku lawon yen ni ewo awon oku kan ma nse ba yen o ti ye yin bo se wa yen iyawo e je ka na won daada kan le ku pada o ti ye yin ka sare e mba mu won kia kia iyawo na ni mo ngba won wa laye na ti bu na mu kiri ah Christy mo to muti ba Christy mo ti muti ma eni ti yawo ti be ni tomo ti be oni o sapon mu e sisi o se pan ah ju point won si won ju singlet won si won na wo lodi na se odi lewo pata te imo e je se mo wo be a fun won lagbada won ori won Yawo ni arupe ti ku la ni ka wa tu fo ah mi oku ah ko won sinu gbe sinu moto odile bo se ndele ni so fa won yawo e pe ah an to ba mo sari e won ise yan gidi o ah o ti e tu omo tin lowo si owo eroro olu te ba bu omi sinu igo te ba gbe si waju baba ti mo nso yi yo rupo ti ni yo sa lo ni eni ti won be ti won ti ro o ti ye yin seripa yi o le o de mu kaye le fun ara e we don't